Άρα συσέβη. Σιγά μου λαϊφή να λαού χαλίνο. Καβαμονίγε. Ήλα για χαμάνι. Όμπι αλαμίνα. Ήλα για χαμάνι. Όμπι αλαμίνα. Σιχου Αχμαντ. Πονίγε. صيام العارفين له حنين انا ما جاي بابا انا ما فرسيب الى الرحمن رب العالمين الى الرحمن رب العالمين اكي بابا اولي سياري وايه ايه ادام الله حياته Baba tu wani fi olo lara munguwa. Baba tu wani pe mekwe, ingo la bere wasi. Mawa nsofi me indyo na yikwe. Awa wa lote, ama te ba la bere loni, awa si ke loni na. Wani ya dada. E wani ya tonda awa akbari ni. Siyamu li arifina la uhanino. Siyamu li arifina. صيام العارفين له حنين أوي الله أكبر إلى رحمن رب العالمين إلى رحمن رب العالمين كسنا يتموتي واني كسنا دوا فما فاوا مولا Mwani mwani gugugugu, kwa mwani mjiti mfa hapo wa? Kwa na be e ya gini? Hama watatu na nabi? Allahumma Allah. Kwa mwani kewa? Amin. Hama nadi aga, hama wazi aga hii, hama shikh aga, atiku kwa mwa fada, adanu hulu yorita wape. Rahimahum Allah. Ta yin fi uru wa sasko, ti wa sasa be buji yolo lara wa. Si kalau kumpat kemana awak mana? Eh, mami ni. Ah, awak kau siapa awak ni? Eh, mami ni. Ah, awak kau siapa kawan ni ni? Awak kau siapa kawan ni ni? Awak ni dah kau luai ni. Kau fikir mahu tuai si? Kau fikir mahu luai? Lafir pak balik kau. Siapa mulai fina lohanino? Olha lá como dia para Brasil. Amém. Mau aku enam bawang dua tapere. Aba mukadam. Nau abalita ni. Aba mukadam kulutu. Imam mukuniwa. Wali mukuniwa zaman bawang tu. Ada bulu. Olha kau dia para Brasil. Amém. Tapi aku ni berani. Orang itu. Minister wujud bawang yolo. Aba gumina. Apa kita? Abu ikan ada tujuh jenis. Kalau masa dia mahu ada ada. Amin. Kau mahu apa tahu? Kalau jangan jangan mahu dah semua. Amin. Oh, begitu. Kau kalian tu ni kau mahu bawa satu. Kau pun kau lalu di pakej lah itu. Bila? Pakej wah, pakej arah, pakej kau pun kan. Ugu apa yang masa bawa tu? Kulhu Allah. Bismillahirrahmanirrahim. Kulhu Allahu ahadun Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Amin. Bolo tu jumlah. Siyamu arifina lahu hanino. Ela kaya lo suyi kafisise kabilik badi adwalu. Ila rahmani rabbil alamina. إلى رحمن رب العالمين أوي أوي نيري له حنين أوي أوي نيالله سيام العارفين أوي يالله سيام العارفين أوي تبقى واندا تبقى واندا سيام العارفين أوي تبقى Siyamu li'arifina Adda wa maninuwa Adda
dáwọ mọ̀ nínú ẹ̀sìn gbogbo ẹni wọ́n dá ń bẹ̀. ṣìyàwó lè àárífì ìdàlẹ́wò hàní náà. àwọn tí wọ́n yẹ gbé kọ̀rọ̀ kí wọ́n máa wá ta ifá kọ́ máa ta ọfà bú sáwọn ọmọ ọlọ́mọ sáwọn bàbá bàbá sáwọn ìyẹ́yà àwọn èèyàn rẹ̀ nù. ṣìyàwó lè àárífì ìdà. ṣìyàwó lè àárífì ìdà. làwù hàní náà. wọ́n fi ọ̀sán wọn fi gbà wẹ̀ bọ́lọ̀ ti fẹ́. dàsúwò kòlóògbò wọn. ó tún wá di lálẹ́ kàkà kí wọ́n lọ sùn. ẹni tó ti ṣe wàhálà lọ́sàn-án tó febi panú ó fi ọgbẹ́ gbé ara rẹ̀ ó ní obìnrin kò lè wò ó. ó ti láwọn kòránù fá títí ilẹ̀ fi sú ó fi lọ sí. ó tún wá di lálẹ́ táwọn wò ó pé ẹ̀jẹ̀ tó sì yí ṣe nípa gbákùn ohun àwọn tó wá sùn. lọ́wọ́ hàní náà. àwọn oníjáde lọ́sàn-án kí wọ́n máa rí tọ́nà ọmọ ọ̀fẹ́ kún owó. ìlànà hamani rọ́bìlì àlàmínà. ìlànà hamani rọ́bìlì àlàmínà. bàbá gómìnà ọba tó wá di lóru ó tó wá dìde ńlẹ̀. tẹ̀sùmọ̀ kùlùmọ̀ fi ikú ilé wa kíjẹ́ wà bí ilé àṣẹ hárí ọ̀hún ẹ̀sìn tẹ̀lé ìfẹ́rù náà wà bí ilé àṣẹ hárí ọ̀hún ẹ̀sìn tẹ̀lé ìfẹ́rù náà. alẹ́ bí mohammed ó ti yẹ ti alẹ́ bí lọ́sọ̀rọ̀ náà alẹ́ bí ó ti yẹ ti ó mà ti fi sọ́hìn ramadan kọ́mṣẹ́lẹ̀ ìka márùn la mọ àwọn ẹjọ bíi alẹyìn muhammed khamsan nínú oṣù ramadana ìka márùn ni ẹbù tí a bù mí. ṣìyẹ́wò ni àrífínà lọ́wọ́hání náà. ìyára hamani rọ́bì alamina. ó ti yá tí ó mà tí fi sọ́hìn ramadana
موسى لم يوتهن نبي قبلي ikambaru abu jo ibi anabi awon la ju anabi sallallahu alaihi wasallam wa yuha nabi dada ummata al-muftari ayuna gada tusika Islam ya
òrùsá aláàtà tí wọ́n ń se òrùsá òrùsá alẹ́ ọ̀pá wọn sì ti ń jẹ́ bẹ́ẹ̀. Wà á lè yọ ọkọ ọmọ náà háwà lè kíbo làtẹ́ ilé. Wà á lè yọ ọkọ ọmọ náà háwà lè kíbo làtẹ́ ilé. Àgbẹ̀ríkà ọ̀dà àrùn wọ̀nyí bọ́lọ̀ ti ṣe wọ́n ọlọ́mọ̀sá ju kọ́ńtà kó sẹ́kẹ̀ wá. Nǹkan mẹ́wàá la bò ju Adéyí Muhammad. Ta ni ń sọ̀rọ̀ yìí? Adéyí Muhammad ń sọ̀rọ̀ lọ́wọ́. Sallallahu alayhi wa sallam. Adéyí la bò ju ẹni Adéyí Muhammad ní nǹkan márùn-ún nínú oṣù tá a wà bẹ́ẹ̀ ti ṣe oṣù Ramadan. Lábíọ́tọ̀ húnnà nàbí yóò kọ̀kùnrin. Wọ́n á bọ ànábì kan nírú rẹ̀ ṣáájú ni Adéyí Muhammad. Sallallahu alayhi wa sallam. Wọ́n ò bọ ìjọ ànábì kan ṣáájú. Ìjọ ni ànábì wọn bò. Àwọn èèyàn máa jẹ́ ìwọ̀n kọ́ táàrí kìrò àyùnà. Gàdá tún sí káwọ́nà ní káfà ilẹ̀ Hasanẹ́ ilé. Gàdá tún sí káwọ́nà ní káfà ilẹ̀ Hasanẹ́ ilé. Àkọ́kọ́ ooru. Àkọ́kọ́ ooru. Àwọn àlùlẹ̀ yẹn ti. Nínú oṣù Ramadana. Ooru tó kọ́kọ́ dé ní oṣù Ramadana. Àkọ́kọ́ ẹ̀bùn tá a bún ọjọ́ mi àdébì ni wípé. Nàzọ́rọ̀ lọ́hùn ilé ìhè. Fúnra ara lọ́hùn yàwó abẹ́jú wo àwa àwa àlùmọ̀dé Muhammad. Yóò wá yọjú wò wá yóò wò wá ẹ̀gbọ́n aṣọ ọlọ́run ti wò wá jẹ́ tí Ramadan ti kọ́kọ́ bẹ́ẹ̀ lóru àkọ́kọ́ ọlọ́run ti wo gbogbo wa àkọ́kọ́ orin tọ́lọ̀ ń ṣe fún ìjàdẹ́ Muhammad. O má jẹ́ ìwọ̀nkọ́ táàrí kìrú ayò náà. Wọ́n máa ń nàzọ́rọ̀ lọ́hùn ilé yìí lábúyọ̀ àdébù wò àgbàdẹ́. Ẹni ọlọ́run má sì ti wò ó. Tọ́lọ̀ ń sí yíwo báyìí owó àpójú àánú rẹ̀ tó bá ti sí ìwò pẹ́ báyìí. Ọlọ́run ní jẹni náà yíyàwó. Allahu akbar. Àní jíyàwó. Àmì. Àkọ́kọ́ wọlé táwọn ẹbí ni ọlọ́run fún àwọn àyè ń bọ̀. Ẹ̀ńdàlì ìbá dà yàrá náà ṣùgbọ́n àdá o. Àníbi ẹni ọlọ́pàá ti wá wò ó, kò ní jẹ ìyàwó. Ọ̀rọ̀ ayé ayé àyà ni ká máa yọ ọ̀rọ̀ lè kọ́ mara ni. Àṣàmìyà ẹlẹ́ẹ̀kejì inú orin tọ́lọ̀ ń ta àwa àyè pàdé pàápàá lọ́rẹ́ rẹ̀. Fàínà fúlú fàfúwá ìhẹ́m hínà lùsúnà àtọ̀yàgbọ̀ ẹ̀ńdàlá ìbí rí ìmísì. Ìlàhà ìlàlá. Inú orin tọ́lọ̀ ń ṣe fún wa ni wípé nígbà tí ẹ bá ń súrọ tá a múra tá a sì nù. Òórùn tí màá jáde lẹ́nu wa o. Ànábì ní ọwọ́ á dùn mọ́lọ̀ọ́ ju ó dùn ju ràdé àlùmísì kí tọ́lọ̀ òórùn dáadáa wa. Òórùn ẹnu wa tá a máa ẹ kọ́lẹ̀ lómi ò ní bẹ́ gbé òórùn sẹ́ni ò ní bẹ́ gbé títí àbí ẹrùn tó sẹ́ni ẹlòmí. Ẹ̀dá gbogbo ẹ̀dọ́ wọ ẹ̀dọ́ yìí wọ́n búkàtì púpọ̀. Torí mi jẹ́ búkàtì lọ́dọ̀ ọlọ́run. Ọlọ́run wá sọ ọ́dí lọ́fíńdà lọ́dọ̀ tiẹ̀. Ọwọ́ àrùn ju àlùmísì kí lọ. Àwọn àlùmà nẹ́bí lọ́lọ́run ṣe é fún kò sí fáwọn àkàṣà á dúró. Ilẹ̀ ìgbà dà yàrá náà wò ṣùgbẹ́ ha náà wò. Rárá ayé àyà ni ká máa
torí wọn mọ̀ yí pé kò sẹ́ni tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àdébí mahamma ti ń sọ̀rọ̀. Ọlọ́run wọn ṣe bá lè jẹ́ ẹ̀nà pé wọ́n lè jẹ́ ẹ̀nà ọyọ́ máa rọ́ọ̀jì ara rẹ̀.
kalẹ̀ máa kúrà rẹ̀ ṣe kalẹ̀ máa sọ̀tọ́ kalẹ̀ báwọn ẹrúṣìn ni ọlọ́run a ò ṣàkó ayé ṣẹ̀rí ìhù a ò ṣàkà ayé ṣẹ̀rí ìhù ní dábì tòlíyá ó sún mọ́tún wá sí mi nísìnyí ilẹ̀ adáàrí wa kàrọ̀ ọ̀mọ̀tì tí wọ́n wá sí mi nínú ilé tèmi ọlọ́run ó sún mọ́tún wá sí mi nínú ilé tèmi ọlọ́run àtàwọn nǹkan àlejò tèmi ọlọ́run tí mo ṣe kalẹ̀ fún wa. Ilé àlejò náà. O ní bẹ́ẹ̀ ló jẹ̀ mọ́. O ní bẹ́ẹ̀ ló. Àbá yóò kéwú mọ́. Ìlú ọdún ti dùn ní yá. Àlẹ́ ìka mi á sì rí ha. Ọ̀dà mo yẹ kó fi ha. Máa ń sè lọ́la kàyọ ọ̀la. Ìbára tó gbé mi lọ yìí. Fàháyà alájà náà ti rá nílẹ̀ òfa iná. Ọlọ́padà kò mú. Ìrẹ́dọ́kọ̀ ti dúnìá. Ọtún fún ọmọ àpò òsì lè kú. O ní kókò fún. Ìrẹ́dọ́kọ̀ ti dúnìá. Ó ẹ̀rọ máa bá rí káṣí ìgbẹ́ Kánò. Ọ̀ bá sì lòlẹ̀ bá Kánò. Ọlọ Kánò kò mú. Ìrẹ́dọ́kọ̀ ti dúnìá. Máa bọ̀ ṣe fún sàlọ́ ní dọ́rùn. Ọ̀pọ̀ àti wọ́n wá ní bọ́ọ̀tù ẹ̀ náà. Ọtún dọ́gba kárò fún ọmọ tó lọ́bẹ̀ náà lọ Sàúdí náà lọ́jọ́ ẹgbẹ́ ẹgbẹ́ gbogbo olú lọ́lọ́sá ọ̀rọ̀ jù. Ìwé adọ́kọ̀ ti dúnìá. Àríbẹ̀ ń bọ̀ mí tí gbogbo ayé fún wa. Alẹ́ ìka ni a sì rè ha. Ọjà táwọn kan bá ta tí ń tà wàràwàrà bó ń bá ta ilẹ̀ gbèsè wọ́pẹ́. Ìwé adọ́kọ̀ ti dúnìá. Àbá ni wọ́n bá rí bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Alẹ́ ìka ni a sì rè ha. Mọ̀ ọ́ pé pàtó mi tó ń gbé nì. Dábàbẹ̀ lágbájá ń bọ̀ ó tún wà dánú. Ọ̀lẹ́ wọn ẹ̀kún fi ha máa ń sì ló làkà yóò la. Ọ̀lẹ́ wọn ẹ̀kún fi ha máa ń sì ló làkà yóò la. Fàháyà. Ọ̀pẹ́ lómi wò bẹ́ẹ̀. Wọ́n dá àmà látara fìlà. Lábàjá lẹ́nu mẹ́mẹ́ wọn. Bọ́ọ̀ lọ dáàbò ní mẹ́mẹ́. Ẹ̀mí fi hàn lẹ́nu. Wọ́n ti máa ń mọ̀ fìlà wọn. Ọlọ́run dẹ́rọ mi ò dépò rí pé wọ́n ní bàtà dáa mà. Ọ̀dà àwọ̀dà ń bẹ̀rù ẹ̀. Àbáwọ̀ là ń gbé wọ́n dé. Ìlú adọ́kọ̀ ti dúnìá. Àlẹ́ ìjà bí a ṣe rẹ̀ ha. Wọ́n dẹ́rọ mi máa ń bí bàtà. Ọ̀lẹ́ mọ́ ẹkún fi ha. Kọ́tà bọ̀ pé é plọ̀t. Wọ́n tó wá ayé kọ̀ wá. Wọ́n wá tó ka pánù ẹ̀ láàbọ̀ kó lọ sílẹ̀ lọ́dún yìí. Ìwọ̀nba pánù tí wọ́n wá kà yí ló ń kó lọ bẹ̀. Wọ́n lè bẹ̀rẹ̀ àwọn ẹ̀. Ìgbà tó dùn tó ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ó sì ka ètò owó búlọ́ọ̀kù ẹ̀. Ọlọ́run kú pé tí ayé nira fún afínú oṣù àgbáríkà yìí pé ó kọ sẹ́ni tí ó lè ṣe tó lè mú ní ọmọ ẹ̀dẹ̀ fún ìyàwó náà. Ìyá! Dàpọ̀ yọ ọ́ tẹ̀ fún gbogbo wọn. Àmì. Ó
ẹ̀rí àdúrà mi yìí kọ́ yí. Amina. Ayé ní ẹlòmí ìlú àkúkọ̀, ayé ní ìlera ẹlòmí ìlú lu ayé. Ẹlòmí ọ̀kà yìí parẹ́, ọlọ́run sì ti bẹ́ẹ̀ wá para rẹ̀ ó dìyà. Èyí ò ní kí ẹlòmí ìwọ̀ tí ò fi lè para rẹ̀, wà láyà yóò rọ̀ fẹ́ lòmí. A fi àwọn tí wọn ọlọ́run ní káyé tí wọ́n rùn fi ọ́ wọlé ṣe bẹ́ẹ̀ ọláàrin lára wọn. Gbogbo ẹni táyé rè tí ìrọrùn ọlọ́run ṣàwọlé oṣù yìí wọn láàpẹ́ láàpọ̀ áàrùn wọ́n ṣàjá yẹ wọ́n máa rọrùn. Àmì dàkú látò lè lọ jáyé wọ́n máa rọrùn. Àmì ọ̀pọ̀ ọ̀yà ni lọ́gba imá ní àrẹ ìgbé bí àti ọ̀rọ̀ ọdún jù gbogbo ẹ̀mọ́ àwọn táwọn máa wá fà wọ́n sọ́nà ṣe ìtọ́ fún àwọn bá ti gbé àwọn báyìí kìí tẹ̀lé lọ́dún lọ́pọ̀ wá sọ wọn pé àrẹ pélé ayé ó jẹ́ ara rẹ ni bọ́sọ̀ kan fún ayé ìlànà ìjẹta ni ọmọdé ètò ìwúlọ́wọ́ ni ọkọ̀ yìí lórí ìdẹ̀kan náà tọ́lọ́pàá tó fi yí lórí mọ wá bí ọmọ àfà mọ wá bí àfà tí wọn fà á fún kíní wí ẹ ń bọ wá ẹdá kíní ẹ wá ń bí àfà náà lè rè kí ni ọmọ yìí wá ń wí lẹnu nígbà tí ẹ rẹ yí yìí tí ẹ sọ pé ilé amò ní ń sá ọwọ ni ó ní tí sàn ń wí lẹnu ní pé mo fẹ́ san owó lé àbúrò mu mo fẹ́ san owó lé àbúrò mu mo fẹ́ san kíní ni òun rówó kíní òun rówó kíní ọ̀pọ̀lẹ̀ ìdí owó fìhàn pé iṣẹ́ owó ló lè sá. ọ̀làwọ̀ kọ́ nínú àìkà rọ́bì ṣàtẹ̀yà. ara ló ní í débẹ̀ dákun ọlọ bá wa fún lálàáfíà. àmì wá bá wa tún ọkà gbogbo wá sí. àmì aláhùnmá àti nùfú sànà tàkùwà. àmì wà zákì ha anta xeyru man zakkaha anta waliyuha wa mawlaha. ami ọlọpàá ta sílẹ fún gbogbo. ami kọ́ra bí yorùbá sáájú ọlọpàá sílẹ fún o. ami abáyé bàbá ayé wa dà kọ́ kọ́ gbogbo fún fún o. wọlé wí kú fi ha máa ń sì lórí ọ̀kẹ́ yòó ya. yóò bá wọn yóò sì fà ha yíya. alájà náà ti adìmẹ́ òfa yìí nà ha. abáyé kò pé bẹ́ẹ̀ ni báyìí ọ̀pọ̀ àwọn olójútu ayé mọ níyanjú káyìkì àwọn àdéhùn dà. màdà sílò láàyè òwúlà àfi àlè mọ̀ká yíyá. báyìí rẹ bá fún kókó dàrú rẹ fún wọn olójútu ẹ mọ níyanjú sáré káyìkì àwọn àdéhùn dà. fìnnáfínà bẹ ọlọ́run káyìkì àwọn àdéhùn dà. fàáyà fàwẹ̀ bẹ ọlọ́run káyìkì àwọn àdéhùn dà. fàáyà àjọrọ àsìkò káyìkì àwọn àdéhùn dà. fàáyà alájà náà ti adìmẹ́ òfa iná. bọ́ọ̀lù àpòkù sọ̀rin lè ta wí. màdà sílò náà lè kúlà fi àlè mọ̀ká yíyá. màdà sílò náà lè kúlà fi àlè mọ̀ká yíyá. àdúmínà ẹlẹ́ẹ̀kẹ́rin ni wípé ọlọ́run sọ fálì jẹ́ náà nínú ọ̀rọ̀ àbàdé náà kí ìwà àlì jẹ́ náà ọyà gbára dè kó o sì máa sọ fọkàlẹ fún àwọn ẹrú sì ní ọlọ́run lè àdínẹ́wò ọ̀ṣàkà àyẹ̀sítẹ́rì ìhòmí tábí dúnìá olówó ti súnmọ́ pọ́n wá sinmi níbi gbogbo wàhálà yìí tí wọ́n ń bá kiri dáńsẹ́mi náà ayélujọ́ ìdíjí tí kẹlẹ́kálukú wá jí súnmọ́ ayé abẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà ní ọwọ́ ti bí ọmọ inú ayé ló ti bẹ̀rẹ̀ sí wẹ́wọ̀n ẹ̀wọ̀n ibùdó muhammadu bùrù sàmàkì lọ́sọ̀rọ̀ náà òní ata ti hapsi mọ́ the kun for the kun lọ́dọ̀ ti ń jẹ́wọ̀ níbi tó wà ló ti ń wẹ̀wọ̀n bọ̀ fi sóyìnbí bàtọ̀ wà ní pàtàkì bàbá rẹ ẹ̀wọ̀n kálọ̀ wà ń bẹ̀ àwọn gbé ọ kiri ẹ̀wọ̀n lọ́wọ́ wọn bẹ̀ òní fúlẹ̀ dọ́kun jọ́nà fún ma fi bá kun fún ma fi bá kun nígbà bàbá rẹ ọgbọ́ sínú ìyá rẹ ẹ̀wọ̀n kéjì nù ìyá rẹ náà gbé ọ kiri ni ibolele lọ́gbà náà àwọn ẹ̀wọ̀n yìí tọ́ hàn ní ọdẹ àwọn ẹlẹ́ẹ̀kẹ́ ló ẹlẹ́ẹ̀kẹ́ jì sọ́mọ́tò ẹ̀ máa tì
ẹwọ ẹlẹgẹta ni àwọn tí ọsùn rí tẹlẹ yìí o lè yíra padà ìhà tí a bá fi lélẹ ní ọdún bọ fọmọ fìlì mẹta tí a bá fún ọjẹ náà lọjẹ ọjẹ tó wù ọmọ àwọn kẹsà ń bú ọ ní tí a bá rí ni yẹs owó lè máa mú ọmọ ọmọ sí báyìí àbí òtútù lè mú ọmọ sí báyìí fún ọ má àwọn ọmọ tí ń ṣe ó ẹwọn ga lọ ń fi fẹrẹ aláwọ wọn tó kò ní fi rọọmù mẹta fọmọ fìlì mẹta ẹwọn ẹlẹgẹrin òun náà ni ẹwọn pé ẹlọdún lè wé ẹlọdún lè kéwé ọbẹrẹ wàhálà dànù ọmọ tí ń ṣòro nílẹ ní ẹwọn mi sí lójú ẹdáwọn ẹjẹ ní ọyọkọ ẹni tí lọ. Fọ́nmà ta sí irun màbúùsà ìfìlẹ̀ kẹ́tì alẹ̀ ẹ̀yà ẹ̀. Ẹ̀wọ̀n ẹlẹ́gbẹ̀rin nù. Ẹ̀wọ̀n ẹlẹ́gbàrún wọn náà ní dábàá wù. Fọ́nmà fìlẹ̀ kẹ́tì fọ́nmà ta sí irun màbúùsà ìfìlẹ̀ kẹ́tì alẹ̀ ẹ̀yà ẹ̀. Ọ̀tún wa bẹ̀rù ẹ̀ ọ̀wọ̀ abẹ́rẹ̀ ẹ̀wọ̀n ẹlẹ́gbẹ̀rin ẹ̀ka wọn. Olùbẹ̀rẹ̀ kindergarten, ọ̀yà nursery school, ọ̀yà primary school, ọ̀yà secondary school, university, àbí poli, àbí. Ayé iná máa dúni yá Màhálà Júdà ní ìsọ̀tì. Báwo wá sí wàhálà yìí? Òru ọmọ pa, òjò ọmọ pa, ìjọ tó rọ̀ pa, ìjọ tó yọ pa. Ọ̀dá ògùrù rẹ̀ àádọ́ ẹ̀ tí mi fi rà. Ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀karùn-ún ọwọ́ abẹ́rẹ́ nípa wá jẹ́ ìyẹ̀ tàbí olè dọ́kítọ̀ ni oyè oníṣẹ́ ni ọjọ́ fẹ́yàwó ẹwà fẹ́yàwó ọwọ́ fẹ́yàwó fóònù ìyàwó ìgbò ti jẹ fóònù ọmọ mi ti jẹ fóònù ìsàwọ́ ilé ìwé ọmọ fóònù ìsàwọ́ olùlẹ́kíwú fóònù ìsàwọ́ ọ̀nà omi fóònù ìsàwọ́ ilé ọwọ́ abẹ́rẹ́ wàhálà ẹlẹ́ẹ̀karùn-ún wàhálà márùn-ún ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀karùn-ún ìsinmi dàpọ̀ fúnbọ́ọ̀mù sí fọ wọ́tọ́ sanwó ilé ibi tó ṣe lówó lọ́gbọ̀dọ̀ lọ́wọ́ ilé lọ́jọ́ wọ̀ ọmọ àwọn lẹ́kọ̀ọ́ lè wé yìí òkú bọ́ ṣe lówó lè rẹ̀ ṣe lọ́wọ́ ṣe wàhálà lé lórí. Àlá iná máa dúní Màhálà Júdà ní ìsọ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́ta jí mi ìtẹ́wọ̀n lọ́pọ̀ ẹjọ́ bá nù ilé ó ti wá ta sí lọ. Ọ̀dọ́ arúgbó rẹ̀ omi ti sọ kájà lọ. Fàáyà dájú kọ ọlọ́kùn àbẹ̀ ọlọ́kùn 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 àti àdínẹ̀ nfa iná ha. Ẹlẹ́ka àwọn ọ̀rẹ́ tó lọ sí báyìí àlùmọ̀ ní Muhammad. Ṣé ẹ fẹ́ gbẹ́lẹ̀ kára bẹ́ẹ̀ ẹ bò? Tani wọ́n ní sọ̀rọ̀ yìí lọ́wọ́? Sàlàláhu alayhi wa sàlám. Ọ̀gá gbogbo wa yẹn. Lọ́wọ́ alayhi wa sàlám. Àfọ̀ ọba àwọn yìí láwọn ìbà fún sí àbẹ́bí lọ̀gá rẹ̀. Làgọ́rí kọ́ lànàbí ìwọ́ kọ́ àlàhà kọ́. Àfọ̀ ọba àwọn àfọ̀lójú òfòrò fún báyìí ká máa wọ̀gbẹ́. Wàyí ọlọ́kẹ́ ní fún ọlọ́yí àbẹ́bí lọ̀gá rẹ̀. Ọ̀fẹ́ ẹ̀rù lè kọ́ lì máa kọ́ lára zoro. Ìtọ́ ajẹ́lẹ̀ kàrún ní ìpínlẹ̀ ìdàkẹ́ àná àkẹ́rù lẹ́yà. Bàbá wa di last night of Ramadan. Gafara Allahu lahum jami'a. Gafara Allahu lahum jami'a. Àlẹ́kùn ni ọlọ́run wa forí sí gbogbo àwọn àlẹ́kùn pẹ̀lú pátá. Wọ́n fẹ́ sàdúró pẹ̀lú gbogbo wa. Ẹ sáàmì kó tó yẹn mi. Ọlọ́run ṣàjú orí bẹ̀ fún mi. Ọlọ́run ṣàjú orí bẹ̀ fún wọn náà. Ẹnìkan wá sọ̀rọ̀ náà wọn sàhábà. Àwọn ìdákẹ́. Bàkọ́ ọ̀làrọ̀ tó lọ mí lọ kọ́ wọ. Nínú àwọn àjọ tí wọ́n tòkó ẹ̀ tí a ní bàá máa jọ náà. Ìkà wá dìde, ọwá dìde nàró pípa. Yà á rọ̀ṣọ́ lọ́wọ́. Àhín alẹ́ yẹn tó lọ́ká
انا ابن الله يسوع الله يرضى عليك اما تروا الى العمال في اعمالهم اوري بوكو اوان اوسيسه تان با ني عمال اوان اوسيسه اوان وركرز او لا اوان اوسيسه با ما وا ميسه مو تاري ما فون لو با با ميسه لو ايه فون لو با اوان فاي با فارق من اعمالهم تان با جوا باريسه مو فو جوا mais le temps africain ouais to avant que ça veut la quoi avant le pour aller dans le jeu moi ouais ayo ga egba c'est tout moi allez bien ni baba pari awo yen yen awo to pari pe to ramadan wa pe opa loni o abo pe 29 loni o ah ah alors on va pour dire gogo ka le wa ki wa ko lo pour dire allahu akbar amin ada wo kan be roye nisin awe 30 29 e wa re mi wa la re wa ko ah awe lori pe awe gine kai pe eh 29 ele gboro je oh o je 30 ko won ma jin aka o ko se abayi egboyi abayi won ma so moro wa ni awe awe luke e pe in benu bi lo in benu bi ta ma complete pe awon awon mi pe won pe ju e le wa le mu awe bi fu awe olo mo wa di ta nabi muhammad o si lo le wa di nabi be ni agbodo bere awe ka wa so pa ko mo ra mo na na lo sheria ko la wa ba te ke si awe o ko go break a fo ko do wa la ni re ko lo mo na awe to je o ko lo da ko ẹ wá lọ wá di àwẹ mẹlẹ lọpàdé ní muhammad láyé lọlọwọ àríwá sẹlẹ àwẹ mẹjọ lọpàdé bì láyé àwẹ mẹjọ ramadana mẹjọ lọpàdé ní muhammad nínú mẹjọ yìí mẹta là nẹbi ìgbà tó pé mẹta bàbá mi mẹta là nẹbi ìgbà tó pé tààtì gbogbo márùn yòókù 29. Yake hada ma re si la kari ko ala nabi wa qala haqa ma khairu li qawli ma qala rasulu ajaruka aba musa alhamdulillah bita wanani ayi wa re ti pe awaji bi 29 eh gani pe tele kula bi ema wo le pe o ko le wa bere o awon fa bere ni se ko le pe o won fa bere ni se ko le pe o ayé wa retí kí bàbá wa bá lórí kó bá bèrè ẹ wá lè sẹ́wù sẹ́wù ẹ sẹ́wù kó lè yẹ̀wù sẹ́wù ayé wa retí kí ẹ bá wọlé sẹ́wù kó bá bèrè o àwẹ̀ lọ́nà yẹ pé àmọ́ ẹ bá lè ọ̀gbọ́ ẹ lè bẹ́ẹ̀ ni ọgbà alábàlábà ni òwò ẹ̀mí kúkú wọ́n fi sí ni oṣù tó wù tẹ́jú ẹ̀ wọ́n wá retí kó fọ́ bèrè bàbá wa lọ́nà wà lórí wọ́n wá fún abiri tó ẹlòmí ìjà lọ àfikún ọmọbìnrin lálẹ́ ìṣe égún ọkọ làwọn di ní àárọ̀ kálukú ẹwọ ọmọbìnrin wọn ọmọbìnrin wọn ẹgbẹ ọgbẹ wọn lọ́nà yìí wọ́n fẹ́ ọdún tí wíwọ̀ fún ọgbà alágbájọ́ náà jésù wọ́n wá fún abiri yìí títí àwọn jẹ́ wọ́n pè ẹ́ àwọn lọ́dún yẹn pé wọ́n lé ti lé ní àwọn ọlọ́gbọ́lọ́gbà nígbà ọmọ wọn afọbìnrin ọdún ní ẹ ọdún ọmọbìnrin wọn ọmọbìnrin ọdún yìí. wọ́n lè lóbi jẹ́ adìẹ ọdún kalẹ̀ adìẹ ọdún wọn. ẹ lóbi jẹ́ adìẹ ọdún kalẹ̀ alọ́ọ̀lẹ́ abáyọ̀ ọdún ni nígbà wọn wọn afọbìnrin mọ́. ọba díẹ jẹsà rẹ. tó wọn lẹyìn ló ń gbà wọlé mọ kọ gbàgbé tààtì nílọrin ọrùn wa mọ̀bí àwọn ará rẹ bàbá tó jọ jí náà kàbára kàtà ó bá ti pé tààtì àánú ládé gbà lọ́dọ̀ ọlọ́dọ̀ kì í sọ̀rọ̀ àgídí ẹni sùn ilẹ̀ rahman rahim bisimilayi rahman rahim ara ni ayé púpọ̀.
ẹni ara bá dẹ̀ ló dé àwọn tí ọ̀dẹ̀ pọ̀ a ní ìdìbẹ́ lọ́wọ́ dáadáa lọ́rọ̀ ara wa èrú sí sí àwọn terrorists kàkà kó sẹ̀ lára kíní kan mẹ́wàá tí wọ́n dákọ̀ ní kàkà kó sẹ̀ lára kíní kan kàkà kó sẹ̀ lára ọmọdé ọ̀dá títí wọ́n lè kẹ̀sí lára rẹ̀ gbogbo aráàlú là ń kó tẹ̀lé tẹ̀lé ẹ̀wọ̀n tó tún tẹ̀lé kìdínápà ẹ̀sùnmẹ̀ àwọn olùsùn wà nínú ẹ̀rọ olùs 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 abandit ẹ̀wọ̀n tó sẹlẹ̀ ní ìdánamúra ní sí lóbi àbí oníkí 19 ẹ̀wọ̀n tó sẹlẹ̀ ní wọ́n pa àwọn ẹ̀kọ́ bọ̀ wọn. headquarter police headquarter ní anambra state ibẹ̀ ni wọ́n ti tọ́lé àbá wọ́n dáná sùn. nígbà wọn tí wọn wá ń wọ bí táwọn aláàbò wà ní tí wọn ń wọ ọrú bẹ tí wọn lè lára sí bẹ tí wọn ń sun bẹ tí wọn pa wọn. ẹlẹ́kùn ìfàyàbalẹ̀ ìdàgbọ́ yín ìfàyàbalẹ̀ ò dàgbọ́. àmọ́dàkùn bọ́ọ̀lù tí wọ́n fẹ́ wí fún ọ yìí àníjì ká máa wí dáadáa fúnra wa wọ́n ti bá ayé débi wípé ọ̀rọ̀ ọmọ olówó yìí ló kọ́ ni àwọn bí kidinap èèyàn máa ń ṣe. láwọn ọ̀gá wọn da yóò pè é. ètí wọn máa ń sọ ni wípé gbogbo owó tilẹ̀ ò kórí ọ̀rọ̀ làwọn jẹ́ ọ̀fẹ́ kó kú. bẹ́ẹ̀ ni wọ́n máa bẹ gba wọn pèlú àwọn ọlọ́pẹ́ láti fẹ́ jí. olóhùn dàkú dádùgbò wa lóhùn lókòlówó ìgbè fẹ́dà làwọn wáde fẹ́dà kọlẹ̀jẹ pẹ̀lámọ́dé àwọn mẹ́ta ń gbà mí àwọn mẹ́rin ń gbà mí àwọn márùn ún gbà mí èmi wá fà sẹ́yìn díẹ̀ ìlú ẹ̀sẹ̀sẹ̀sì náà bàbá gómìnà fà sẹ́yìn díẹ̀ bàbá yìí nìkan wá ríra rẹ̀ bàbá yìí wá ń gbìyànjú tún lọ náà àwọn ajáde pọ́sù pétọ̀ àwọn wọlé lọ àwọn ìgbé bàbá yìí náà tó tẹ̀lé wa lọ́n lọ ìlú alẹ́jì yé se ẹ lọ ẹ lọ ìfẹ́ yìí máa lọ ní ọmọ lọ láti lọ láàrin kẹjọ àti sinmi láti inú kófù olówó pé òun sì ní ìyẹn wájú òré lẹ́yìn àgbàlagbà wa tẹ́ra mọ́ yìí rí. nígbàdé yìí náà tá a lọ ilé yẹn tó wá tẹ̀lé àti àjọ ìlọlẹ́ yìí àwọn ẹni ọkà jẹri wa láti nùgbò kẹrìndà ilé epo ilé epo kan mẹlẹ gbẹgbẹ ọkà jẹri wa láti kúrú ilé oṣù ìfà ìfàyàbalẹ̀ dàwọ lẹ́yìn. ẹyẹ aláhùnmà aláhùnmà ọlọ́run ju orí ha àmì èyí ń ju kóso ó ń dè lọ nígbà wọn náà ń gbé kiri ó ń dè wọn dè tí wọn wá ju tiẹ lọ tọ́lá àwọn ọlọ́wọ́ sí. àmọ́ tọ́ ọlọ́run ọ̀hún ọlọ́run náà lè gbóni alẹ́ àpè ọ̀rọ̀ ni máa ń borí ìborí ọlọ́run tọ́ ọ bá pè bó ti yẹ kó o pè ẹni aláhùnmà aláhùnmà dàpọ̀ bá ti máa wí lójoojúmọ́ nù àǹtàrọ́pì àǹtàrọ́pì fẹ́ máa pè lẹ́kọ̀ọ́kan kọ́ bá rí bi aláhùnmà aláhùnmà. Antarọ́bì láìláha ilà àǹtà láìláha ilà àǹtà aléìkàtàwà kálítù aléìkàtàwà kálítù wà antarọ́bù làárùṣẹ̀lẹ̀ àzùmí wà antarọ́bù làárùṣẹ̀lẹ̀ àzùmí maṣá aláhu kánà maṣá aláhu kánà. Wàmà lámú yàṣà lámú yàkùn. Láàháwùlà wà láàkú wàtà ilà bìláhi aliyi làbí. Láàháwùlà wà láàkú wàtà ilà bìláhi aliyi làbí. Àlámù àdánà lọ́ha. Àlámù àdánà lọ́ha. Àlákùlì ṣe yín kọ́.
القدير على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما اللهم أنت آخذ بناصيتنا الله أكبر فآخذ بناصيتنا أبو الدرداء نما يقولون أبو الدرداء إن ربي على صراط مستقيم أبو الدرداء نعم ونما يقولون وشن سمعتهن من رسول الله صلى الله عليه وسلم قالوا هنا أبو على النبي محمد صلى الله عليه وسلم إلينتم نعدوكو أبو الدرداء إلينتم أما كواري في إلي أبو الدرداء إلينتم Abu Darda yo si sile ku sile dupo ile si ju ma wa sare lo ba Abu Darda ibi ta Abu Darda yi wa pe wa Abu Darda wa bi ihtaraka baytu ihtaraka baytu ile re ti jona Abu Darda ile re ti jona ta Abu Darda ni lam yakun Allah liyaf'ala dhalik لم يكن الله ليفعل ذلك ولا وجد له منا اه ابو بابو ابو بابو ليفعل ذلك الله وجدت إليه وجسده بكلمات سمعتهن من رسول الله تولي أقوله كتب جبه لنا محمد صلى الله عليه وسلم ايه ما نبي دعنا صلى الله عليه وسلم تان نبي إني أن طبعا ويقولوا إيه وجدا ببو أني أراري تنبو Any, o ti da bo bo duki ara re eji o ko di kulto hun o ti wi gboro na lo ye se wa ju le se ajo na won sa wu abu be da ale o ta ka lo se o pro se lo ko ti da o bo se gba ko jo lo o ni ele a o lo je jori hun na tori gboro kan tun ko lo ra ne bi pe o ba ti wi O ti da bo be mi are o isi da bo bo duki are baba ri kulto hun na liyo o ti wi lo ni ebe je wa jona ba wo de la bo da da yi da bo ti de ti jona ile abu da da yi da wa bo bo le ti jona le gbere ko kale abu da da yi Allahu akbar o wa do we mi ati na e ma ja du ba bo olorun o da wa lo amen Ọlọ́run wọlé oṣù tá a wà ń bẹ̀ ìjọ kó tá a ń jòkó lẹ̀ fọ́lọ́run gbogbo ọgbà yẹn tá a sì sọ gan ní ìgbẹ́jú tí ọlọ́run fẹ́ lọ táà lẹ́bí fẹ́ lọ. Yóò da oko wa lóòsì bí táà ń béèrè. Ami. Yóò da wa lóòsì bí owó. Ami. Yóò da wa lóòsì bí àlàáfíà. Ami. Gbogbo wo ti fẹ́ dé èèyàn ló ayé tòmí náà ọlọ́run wọlé àgbàgbà ìkọ̀rọ̀ àlejò dé èèyàn náà. Ami. Àwọn ọjọ́ ti lọ lónìí. Àáfàfọ́ lè di ẹ̀fọ́ra táwọn bí bíi mẹ́ta mẹ́ta rẹ̀ wú. Gbogbo ìtọ́jú ọ̀nà bá ti wá jí sáyé pé ọba ti rí ha tá. Látà bá gbé parí Ramadan ọ̀tá ti rí ha. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka. Amin. La ilaha illa anta. Anta rabbi. Alayka tawakkaltu wa anta rabbul arshil azim. Ma sha'a Allahu kana wa ma lam yasha lam yakun la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما اللهم أنت آخذ بناصيتي إن ربي على صراط مستقيم وقت يقول أنا لم أتفق على بالي ما لم تفهم هو نجي أقول هو نجي بكي أقول بلوا شيخ أحمد
baba woni won pa ran meji won fi elu ko bi le ti se pe ka dapo ka gbe edu ka ko ka wa te ka wa awon ti o sanwo re o sanwo re Ne ba gba be fele lowo omode abi biscuit abi en job ba tcho ta ku lowo yi gbogbo nto wa kiri mi ogun ni nbe bi alquran oro lo si yeju tinu ra ba wa to ma da loju بسم الله الرحمن الرحيم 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 تعالى لو اللهم لا بارك بسم الله ان ذاك دور هو ما داسي امين ابي اوا بعد ني سي تاني اون سي الله لو ني بوله لك بي سي واني او بابا وا سي يوتا او وا سادو افا ما والولي او اسو تو وقت تا فورا وا ابي اوكي جدما تاني اون سي الله لو